Olúwa bó ṣe rí mi má gbà kéèyàn rí mi mú sọ bẹ́ẹ̀ má gbà kéèyàn rí mi mú tó má sọ pálákàrí ti lọ pàràpàràràrà ọ̀tẹ́bẹ̀ nílé olóde wọ́n ṣèpàdé olórí mi wọ́n ṣèpàdé lórí ìtì náà asán ló máa pa wọ́n ń gbàdúrà kí irú mi lè jábọ́ èyí lè máa jábọ́ kọ́ lè sọ pé ṣé àwa ò sọ kò ní rí fún mi bẹ́ẹ̀ ṣe rò Olúwa bó ṣe rí mi mẹ́rọ tó nìkan níbí má gbà kéèyàn rí mi mú wọn lè rí mi mú wọn máa ṣe lásán ni kó má sọ pálákọ̀ọ́dì ti lọ pàpàpàpàpàpà ọ̀tá ń bẹ ní ilé olóde ọ̀tá pọ̀jù ẹni lọ wọ́n ṣèpàdé olórí mi wọ́n máa sọ ni wọ́n máa pòfo ni wọ́n gbàdúrà kí irú mi lè jábọ́ èyí lè máa jábọ́ kó lè sọ pé ṣé àwa ò sọ gbogbo ẹni tó fẹ́ kébi àti ẹ̀ jábọ́ Ọlọ́run máa jábọ́ Olúwa máa jára àwọn wọn dànù ni gbogbo ẹnikẹ́ni tó fẹ́ gba ipò mi àti ẹ̀ wọ́n máa mọ̀fò ni tó bá ní kó mú ni ọ̀rọ̀ ló máa mú wọ́n máa ṣàṣetì ṣani lórí ọ̀rọ̀ èmi àti ẹ̀ gbogbo tọ́ta bá dáwọ́lé olórí èmi àti ẹ̀ pàbó ló máa já sí asán ló máa já sí gbogbo nǹkan búburú tó fẹ́ kó ṣẹlẹ̀ sí wa àwọn ló máa ṣẹlẹ̀ sí wọ́n máa sọkún lọ́dún yẹn Olúwa máa pọ̀ta lẹ́kún lórí ọ̀rọ̀ èmi àti ẹ̀ ìyanu tó máa fún wọn ní àtàtà lọ́lọ́run máa ṣe fún mi ló máa ṣe fún wọn náà wọ́n máa sọkún wọ́n máa sunkún sábọ̀ ni èmi àti ẹ̀ máa yọ̀ lórúkọ Jésù àmín.